سبينا نبين للوغى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكم نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام يا طيب الأسماء يا ما ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن كل ما نشكوه يا ربي عافنا كأيوب إذ عافيته بعد بلواه وما كان من ربي فإنك ربه وما كان من مولى فإنك مولاه وأنجح لنا منك المطالب كلها وهكك لنا منك الذي قد رجوناه وأسبل علينا منك سترك وقفنا من السوء والمكروه ما نحن نخشاه وأنزل علينا الفضل يا من بفضله وأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى أعوذ بالله من الشيطان الرجيم بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج تبشرة وذكرى لكل عبد منيب ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد والنخل باسقات لها طلع نضيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله الذي لا مضاد له في حكمه ولا منازع له في أمره ولا شريك له في خلقه وأشهد أن لا إله إلا الله إلها واحدا لا شريك له إلها واحدا أحدا صمدا فرضا حيا قيوما دائما أبدا لم يتخذ صاحبة ولا ولدا
وأشهد أن محمدًا عبده المصطفى ورسوله المجتبى أرسله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره الكافرون ولو كره المشركون صلى الله عليه وعلى آله أئمة المؤمنين وسادة المتقين وكبراء الصديقين ولعنة الله الدائم على أعدائهم أجمعين إلى أن يشاء رب العالمين أما بعد أيها الإخوة والأخوات والآباء والأمهات العزاء أقدم عليكم تحية عاطرة قائلا السلام عليكم ورحمة الله وبركاته وعليكم ada ope fun olohun oba aleke ola oba ewo ni a nfi ope fun oba ti o da emi wa si lati ana titi di asiko ti a wa nu re yi melo awon ti olohun kadara yi pe ajo gbata na ni sugbon si asiko ta wa nu re ti a nkira wa ni kikiki ola awon kan me olohun oba ti gba emi won oba ti o da emi ti wa si oba na ni a nfi ope fun latari ore to se fun wa oba to se wa ko lori ile ka le ma se daada ka le ma gbo daada ka le ma sanu lori daada oba na ni a nfi ope fun oba okan soso oba to n dari alamori re ti o se ti o ran lo ko si daru mo lowo lati je to tin se ike olohun oba ola olohun oba ore aje nje to olohun oba ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam en ti oran olohun oba ran wale aye lati wa fi esin ododo ha lori gogo ona miran tawon eyan nse koda binu awon keferi odun si koda binu awon elebo odun si olohun oba aleki ola ikere ola re ko ma ba awon ara le re awon sahaba re azawata tele ori pa won titi di ojo ti owo ni wulo omo ni wulo afeni to ba pade olohun oba pelu okan to ma anbe olohun oba subhanahu wa ta'ala ko ka wa fun eni ti o pade re pelu okan to ma ni ana olohun oba aleki ola o fa foro ti sibi aya ti olohun oba aleki ola ti salaye fun wa nipa igbende ti awon alaigbagbo ti won so wi pe qad alimna ma tanqusu al-ardu minhum wa indana kitabun hafiz ọ̀rọ̀ tí wọ́n ń sọ kó tó di pọ́lọ́mù ọba fún wọn lésì ò ní pé àìdá mítínà wàkúnná tọrọ ọba lẹ́yìn ìgbà tá a bá kúta tá a di ìpẹ̀ tí egun wájú tẹran wájú tó ti rùpọ̀ mọ́lẹ̀ bó lọ́lọ́mù ọba sì fẹ́ gbé wa dìde lẹ́nu ọlọ́mù ní dáálíkà rọ́jò rìnbà ìd ni òótọ́ tó jìnà irọ́ tó jìnà sí òótọ́ ni kọ́dí àìlẹ́mìnà màtánkùsọ̀ làwùn ọlọ́mù wọn fún wọn lésì ọlọ́run ni àwọ ọlọ́run ọba ti mọ gbogbo èyí tó nù nínú ara wọn èyí tó sápamọ́ tí ilẹ̀ ti rọ̀pọ̀ mọ́ra wọn wà ìdáná kìtàbùn hafiz ọlọ́run ni àṣìyàn olùsọ́kàn tó ṣe pé wọ́n ń sọ gbogbo èyí tó ń fẹ́ dànù níjọ tí wọ́n bá kójọ àwọn ará gbogbo ẹ̀ náà ni ó sáré padà wá kò tán síbẹ̀ ọlọ́run ọba àlékí ọlá tó ń rán wa létí nínú Suratu-Qaaf 55 ọlọ́run ọba ní wàyáwùmá takúmù sáà yókùsímù lùmọ́júrìmù náà mà lábìtú gẹ́rọ sáà kádàlí kankanú yóò fọkùn ọlọ́run ọba àlékíọlá ní wọ̀yẹ̀wò màtàkùmù sáà ní ọjọ́ ọ̀gbìndàlìkì àmàtọ́ bá ti ń fa fèrè kúmù yókùsímù lùmọ́júrìmù àwọn aláìgbàgbọ́ àwọn òbílẹ̀jẹ́ àwọn kẹfìrí àwọn tí wọ́n ń se kankiná sọ̀rọ̀ ọlọ́run ọba àlékíọlá wọ́n mọ̀ sọ wípé má lábìtú gẹ́rọ sáà so ti ya ya náà nu níjọ wo náà wọn gbé àwọn sínú sáré ọdún mélòó làwọn lò lórí ilẹ sójúkúndà kìámọ ṣe àti wàá tó náà nu wọn ní táwọn lò nínú ilẹ ò tí ju wákàtí kan ṣoṣo lọ jama ẹjí ká wo jìnnà sùtá mutá ọlọrun ọba àlékè ọlá tó lò níbí alákọọkọ ọlọrun ọba ní takúmù sáà àsáà ìjọgbìndà kìámọ ni òun túmọ sí ẹlẹẹkejì gẹrọ sáà sáà ẹlẹẹkejì òun túmọ sí ìṣẹjú tí a mọ tá a fi ń ṣe òǹkà nílé ayé ọlọ́run kàdáálì kankan ni yóò fọkù báyìí ni èrò ìròrí àwọn aláìgbàgbọ́ sì rí
Olorun oba alefi ola latari pe awon eda kontina wa ta nse Olorun oba opo opo haya ile aye yi o ti gbadun mo wa ko se n to ronu ko hun fe fi ile aye sile ma awon wo pe bo ni o si wa ro mu leyin gba ti gbogbo nta ti ko jo nle aye ni ojo kan kan so pa asi ma bo ni o si je bo ni o si ronu ai gbagbo omo eda adama Olorun oba ti ri Olorun oba wa n ki pori pori omo eda adama fun Olorun oba so fun wa ninu suratul hajj aya ile karun Olorun oba ni ki ole ni ya ayyuhan nasu ya ayyuhan nasu in kuntum fi raibin min al ba'th فَإِنَّا خَلَقْنَاكُمْ مِنْ تُرَابٍ ثُمَّ مِنْ نُطْفَةٍ ثُمَّ مِنْ عَلَقَةٍ ثُمَّ مِنْ مُضْغَةٍ مُخَلَّقَةٍ وَغَيْرِ مُخَلَّقَةٍ لِنُبَيِّنَ لَكُمْ وَنُقِرَّ فِي الْأَرْحَامِ مَا نَشَاءُ إِلَى أَجَلٍ مُّسَمًّى ثُمَّ نُخْرِجُكُمْ طِفْلًا ثُمَّ لِتَبْلُغُوا أَشُدَّكُمْ ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج. اللهم بارك ولا كي بوري بوري أمدا دام فنينو آياتي وفا كفوا Allah ni ya ayyuhan nasu in kuntum fi raibin min al-ba'th Allah ni eyin eniyan ti e ba wa ninu iye meji nipa ipo Olorun obo gbe yin dide gbogbo en to ba nse iye meji pe igbe ni nbe leyin gbata ba ku ko farabale ko gbo kin Olorun oba aliki ola so fun wa Olorun oba ni fa inna khalaqnakum min turabin Allah ni ada yin latara ipe baba nla wa to je ipile wa ibo Olorun oba aleke wa lati da Olorun oba da won latara ipe so ipile gbogbo apatanu ipe leyin igba na thumma min nutfa leyin igba na Olorun oba wa ji ko je pa wa romodo mo anabi adam alayhi salatu wassalam na o mo wa latara ato omi majo ta simi lara omi to se pe a le murata ka wa mu die ninu re ka wa fi yira wa bi gba ta fi be fi musara aran tolong oba aliki wala to ti dawa nu summa min alaqa layi bana atoi o yi pada o di eje kiki layin na olorun oba aliki wala ni summa min mudghatin mukhallaqatin wa ghairi mukhallaqa layin na olorun oba so di basi era ti eje ti ru po ma egun ti wa nbe gege ba asin ri olorun ni lenu bayyana lakum an se le fun yin latara ipe o di ato ato di eje kiki di ipe ba se eran egun wonu re olorun ni an salaye ile fun yin ke le ma ibi te ti se wa sawata wa se le so ni o wa ni wa lara lati be yin dide ngbate ba tan ta fe se si ro te wa se laye olorun ni wa luqirru fil arhami ma nasha e to ba wo awo olorun oba a ma n ji ko wa ninu akobi gege ba won afa se firin le won ni e to kere ju ninu oyun ninu akobi olosu mefa lati osu mefa lo omo ti to bi tori ko olorun oba n so fun wa ninu alquran pe wa fi saluhu thalathu shahra o tati ati gbati ya re loyun re ati gbati won bi fun loyan o se deede 30 osu iyen 30 months ta ba yo
odun meji tolorun oba aliki ola so fun wa ninu qur'an suratul baqara bo wal walidatu yurdina auladahunna awlayn kamilayn liman arada an yutimma radha'a ta ba yo odun meji yun tolorun oba aliki ola ni en to ba fe pe fun omo loyan yo lo odun meji olorun ni wa fi solu fi amaini olorun ni odun meji ti won fi fun ni oyan ba fi re ta ba yo odun meji yen kuro ninu 30 oku mefa mefa yen ni oyun re n ton fi gbe oyun re awon afa fi le yan nile bi pe latosu mefa oyun ti tobi olorun ni wanu kirru fil arhami ma ana sha ila ajal musamma to ba si tun olorun oba tun jojoju mefa lo e to ko mo no su mesa omo mi ama olodun kan ninu olorun lan lo to be omo mi ama olodun kan atabo omo mi ama olodun meji ke sasa si ke se wahala ke soju kankan bi ese pe olorun oba nse le lati fi prove ara re fun wa ko hun olorun olorun ni thumma nukhrijukum tifla leyin igba ti igba ti olorun oba ti da fun oyun yi pe yo lo ninu apo obi olorun na wa bi saye aji ko jade wa sile aye yo kun obi sale ni omo kekere omo opolo thumma litablughu ashuddakum yo pada ma develop yo ma dagba were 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 titi ti o fi de ipo ashuda ashuda ninu qur'ani tolo mo ba aliki ola sala yi fun wa oni wa balaga 40 ashuda wa balaga ashudahu olo mo ba aliki ola ni igba to ba pe omo ogoji odun igba na ni e ti de ipo ashuda ko si tan e fi so fun mo ko si tan e fi ye ma o ti ni la kai ko si pe ngboro olohun oba ko sawu jare kan fun ma lodo olohun oba aliki ola Nolong oba aliki ola tun firin le fun wa bi pe thumma litablughu ashuddakum ti o fi de ipo 40 years nigba na otun ti o ti ye yato si o si olohun ni ninu fifi awo olohun oba to ba wu awo olohun oba wa mi ko man yutawaffa nipo 40 abi ko to de 40 olohun oba ni to ba wu awo olohun oba asi memo re kuro nbe amu kuro lori ile ai maya won ta ti jo nbo to se olohun oba ti mu won ki se se kan won se igba ta won da ti won ti ko le nu akole ti won lo ti tun olohun oba fi mu won sodo awon olohun oba da wa sina asiko wa ni otito olohun ni wa minkum man yuraddu ila ardhalil umri olohun ni ninu yin o nbe ninu en to se ba da ojo ri re si awon mo lo 80 won mo lo 90 won mo lo 100 elomi o lo 120 elomi o lo 150 a da ojo ri re si to ko won o lo asiko ogbo re Allahumma wabani le kaila ya ilama min badi ilmi shay'a lay gbati o ti nima Allah na wa da pada si gba bi gba ta bi ju nima kankan mo ko ni dan kankan mo ma ko ni deni kankan mo ma ta ma ko je si lenu gan bi gba ti won bu iri si lenu ni ibi ti o te de lenu re tori koko si adun kankan lori ahan re ma Allah ni wa taral ardha hamidatan e wa ri atojuwe to nanu fun gbogbo ẹni tó máa sọ pé kò sí ìgbẹ́ǹde ìgbẹ́ǹde wà wá lójúkọ ọlọ́run ọba àlékún ọ̀hún. bákan náà ilẹ̀ ti kú lásìkò tá a wà yìí lọ́dọ̀ tiwa ní ìsìn inú ooru láwà ọ̀yẹ́yẹ́ ọ̀run kò sí irúgbìn kankan tó ń jáde lórí ilẹ̀ ní ìsìn gbogbo ilẹ̀ náà ti kú àwọn náà ti sùn. ọlọ́run ni fa'idha anzalna alayha al-ma'a ihtazzat wa rabbat nígbà tá a bá wá sọ omi kalẹ̀ àkọ́kọ́ èjì ẹ̀kẹta tó ju bá di kó ti wá lọ́rùn lemọ́lemọ́ ilẹ̀ yóò wà fọ́ kẹ́kẹ́ àwọn irúgbìn wa bẹ̀rẹ̀ sí ni máa jáde ńbẹ̀ koríko máa jáde ńbẹ̀ léyìí tí ó wúlò fún mẹ́ẹ̀ẹ́dá dára èjì tó wúlò fún àwọn ẹranko. ọlọ́run ni wa ambata ti mi kó lè zọ́ jìn bá èjì a wà mú àwọn èso níranran a mọ̀ wọ́n jáde lórí ilẹ̀ tí ó máa ṣàǹfààní fún wa jama tani ọlọ́run ọba ṣe àwọn nǹkan yìí fún àwọn ẹ̀dá adama ni inú dẹ́ta wa ní padà sọ́dọ̀ ọlọ́run ọba àlékí ọlá kádà tọwọ́ wa tá à ń ṣe tí ò dá kádà lẹ̀ káyé máa ní lẹ́mìí pé tá a bá kú táwọn ò ní gbé wa dìde wọ́n gbé wa dìde ọlọ́run ọba fẹ́ nílẹ̀ fún wa nínú àwọn àyàtà àka yìí. ọlọ́run ọba àlékí ọlá tẹ̀síwájú fún wa ọlọ́run ni balikadabu bilhaki lamma ja ahun. balikadabu bilhaki lamma ja ahun. Fahum fi amri mari. ọlọ́run ọba àlékí ọlá ń sàlàyé fún wa
ninu ayati akai olodun ni bal kadzabu bil haqqi lamma ja'ahum bo wo se se ni pe ododo ni ro nigba to dododo de wa ba won lawon to je pe won o gba e pojise olodun oba olodun oba gbedede laarin won o gba gbo awon ti won o gba igbende ti won o gba gbo bo ni won o se wa ni pe ododo gan bo won o se ni pe ni ro olodun ni bal kadzabu bil haqqi lamma ja'ahum lododo won pe ododo to olodun oba aliki ola to fi ranse si won won pe ni ro lamma ja'ahum nigbati ojise olodun oba to jese olodun oba aliki ola fun won ola ni fa won fi amri marriage ala mari won wa di nkan to daru mo olowo won ori to ma ai wa hadha halu kullu man kharaja min alhaq eleyini inti o ma je esan gbogbo eni to ba jade ti o si tolohun oba aliki ola ba'da dhalika fa huwa batil oro re o pada ja si nti o fe ni yo pada ma gbegbe si aye inira yo pada ma gbegbe si aye pe kilode bo la yo o si wa ri bayi leyin to ti gbagbe pe olohun oba aliki ola ni ko tele ase ohun ohun o si se gbe aye re ni gbede mu ke sumo ko tele ase olohun oba olohun na si jiki ala mo ri re ko dawo al mukhtalif al mubtali igbesi aye won yo di nkan to se po di rududu yo di rusurusu ninu suratu an-nahl olohun oba aliki ola salaye fun won ninu aya meji tun won tele ra wa olohun ni wa daraballahu mathalan qaryatan kanat aminatan mutma'inna ya'tiha rizquha ragadan min kulli makan فكفرت بأنعم الله فعذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون ولقد جاءهم رسول منهم فكذبوه فأخذهم العذاب وهم ظالمون اللهم بارك لي ندعو إلى ديننا الإسلام بالحكم. ندعو إلى ديننا الإسلام بالحكم. نبين للورى القرآن تبينا نبين للورى القرآن تبينا نحيي حديث الرسول ثم سنته تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى بو اكمن ملاسا او ملاسا يو دي اورو فون بي وان في جي والي نيبيتي ايكو با وا ايكو تون دي يان توريره فون وان تو سي بو بو اون باتا لولون با سي سي ارزيكي فون وان ṣùgbọ́n kí ni ó padà pẹ̀lú ìwà orí tọ́lọ́mù wọn bá sì fún wọn fàáká fara ti hàn wọn mi ńlá wọn bá sì kẹfìrí sí ìdẹ̀ra tọ́lọ́mù wọn bá sì fún wọn wọn ò dúpẹ́ orí wọn ò fi àwọn orí tọ́lọ́mù wọn bá ṣe yìí wọn ò fi mọ́lọ́mù wọn bá àlékè ọlá kí wọn dúpẹ́ fọ́lọ́mù wọn bá ó di pé wọn ò sánú ara wọn mọ́ ìyá àti fa adákọ̀ àwọ̀ òní bá sanu jù ìwà lọ́kọ̀ọ́ nígbà tọrọ wọn ti wárí báyìí tí wọn mọ dúpẹ fọlọrun ọba àlékè ọlá mọ ọlọrun ọba àlékè ọlá wa gbà wọn mú pẹlú ìyà àti ebi ẹwì tó ọmọ nàìjíríà wà nínú ẹ lónìí kẹsẹ nàìjíríà nìkan o káàkiri àgbà ńlá ayé ni ebi yìí ò ṣe kọńtúrò mọ oore yìí sì wà ṣùgbọn àwọn tọlọrun ọba gbé síbẹ irú àwọn èèyàn tiwa náà ní tọjọ pé wọn láàánú mẹkúnnú torí tó wà ní ẹnì kọ̀ọ̀kan náà ní tó tó ń náà bá débẹ̀ onú ní láàánú àwọn tó ń bẹ̀lẹ́yìn rẹ ọlọ́run wá gbé àwọn tó ń perfect ju ara ọlọ́run gbé wọn sórí àga láti máa fi ìyá ọlọ́run ọba jẹ wá àfi tá a bá yí wà padà tá a dàtọ́wọ́ wá lẹ̀ tá a náà ní ṣe tí ò dá a máa tá a padà sọ́dọ̀ ọlọ́run ọba tá a wá tútú bá lọ sọ́dọ̀ rẹ ọlọ́run ọba ò yí gbàgbọ́ padà fún wa
tori gbogun kun ni kun ko ninu ma manu re on kaluku ma bi to tin se lohun oba ka gbiyanju ka pada ka seri pada sodo lohun oba olohun oba ari ke la gba won mu pelu ibi ati iberu bima kanu yasnaun pelu nkan ti won se iwa owo won na lohun oba ti gba won mu allah ni wala qad ja'ahum rasulun minhum ojise wa ba won latara ara won na lohun oba ti gbojise jide je ibe awon sheikh abla fi se ni se won organize joko yi lati je pe ka won na ma ran awon eyan leti to ku die toto en ti won se to ku die lara won kon le yi pada kon le se yi to da fa kadhabu won pe ojise yi won pe ni ro fa afadahum al adhabu iya olohun won ba wa gba won mu latari pe won pe ojise won pe ni ro won ko tolohun won ba won gba wa hum zalimun won si je alabosi eyan kọlọm ma se wala labosi jama gbogbo eleyi tan ka ya won ayo lohun won ba won hadisi anabi tan ka fura wa lati je pe ka le da towo wa le ka le se to da eti o da ka fi le to da tolohun won ba pa wa lase ni ka se ka le ba ri oruji roro lohun won ba ri jela ka le gbe igbesi aye gbede muke ka le wa ninu ifokanbale kódà ká má ní owó lọ́wọ́ ṣùgbọ́n tọ́kàn bá balẹ̀ látàrí pé à ń tẹ̀ láṣẹ ọlọ́run ọba ni ẹwọ́n ní Suratu-Qaaf ọlọ́run ọba àlékí ọlá tó ń ṣàlàyé fún wa nípa ìgbésí ayé ọmọ ẹ̀dá dáma náà nípa tó ìyẹ́pọ̀ tó ní òun ò ní ṣe tọ́lọ́run ọba àlékí ọlá ọlọ́run ni wà mà ní àárọ̀ bá ń dékèrè fa iná làwọn ọmọ ìṣàtàǹbọ̀nká wà ní aṣọ́rọ̀ ohun yahoo malùkì àmàtì àmà قال رب لما أشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتا وكذلك اليوم تنسى اللهم بارك لنا ومن أعرض عن ذكري بقويني تبقوني تنوني قرر اللهم بارك لنا لسكتا وإن نوصل البركي gbogbo bi station ti a ba tunu si oro ọlọrun ọba won ma so waasi won ma so sumo sibesibe na jama e ja fura ka mo ru waasi ta ma gbo ka ma won ta ma gboro lenu won ko mo tun di pe a fe gboro ọlọrun ọba ni o ba tun di pe won wa tun ma nu awon mo mu wa ko loju ona esin ọlọrun ọba aleke ola imbo ni la kai wa jama imbo ni la kai wa kíyàn jáde nínú oṣù alápọnlé oṣù àlùbáríkàtà wáyé kíyàn sí ìyanu kó sọ yìí pé tí yàrá súnmọ ìyàwó rẹ lọsànán àwẹ kò sí ká fara kankan tí ó ṣe ṣé làákà ìwà nù yìí òun àfi tètè kìlọ fúnra wa ká túmọ rú wáàsí tátùmọ gbọ kó mo jẹ ipa afẹ gbọrọ ọlọrun ọba ni afẹ mọnà ní kó mọ dùnkún tó àmọ sọ wá nù kúrò lójú ọnà ọlọrun ọba àlékè ọlá èèyàn ní àwíjàre kankan láti jẹ́ pé òun ò gbọ́rọ̀ ọlọ́run ọba lásìkò tá a wà yìí kódà ká má sì ní ọ̀rọ̀mọ̀bá ọ̀nà gan gbogbo ìgbàna yẹn iṣẹ́ ọlọ́run ọba ló ń lọ ọlọ́run ní gbogbo ẹni tó bá gúrí kúrò níbi ìrántí èmi ọlọ́run ọba àlékè ọlá àbí ibi tí wọ́n ti ń ṣe wáàsì kì í bá wọn jókòó ńbẹ̀ àbí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ ọlọ́run kì í jókòó ńbẹ̀ àbí wọ́n ka kùránì kì í bá wọn jókòó ńbẹ̀ àbó nǹkan yìí ka kùránì ọlọ́run ní fa iná làwọn ìṣe tán bọ́ǹkà ọlọ́run ní a ṣe ìgbésí ayé rẹ̀ yóò máa gbé ìgbésí ayé ìnira ni kò ní gbẹ́dùn kò ọkàn rẹ̀ ò ní balẹ̀ ọlọ́run ní kéè ṣe yùnìkan wà náà ṣòro òun yàwó mẹ́lẹ́kẹ̀ àmà ti àmà ọlọ́run ní àtúnwá gbé ìdìde ní ìgbédìde àfọ́jú ó ti rún ní ìrìn nílé ayé ṣùgbọ́n tí mo dà kíá nǹkan tí mo bá gbé ìdìde wọn ò mọ fà ń tẹ̀tẹ̀ ni kò ní rí ìnàmá látàrí pé ó kọ yóò wá máa fèsì pé kọlá rọbì lè máa aṣáájá ni àmà wàkọ́dé kó tó bá ṣe rọ ọlọ́run ọba mi èé ṣe tí wàá di pé ní ìríran mọ́ lónìí ojú mi ti wáá fọ́ báyìí wàkọ́dé kó tó bá ṣe rọ lẹ́yìn tó sì di pé mo ti ń rìnà tẹ́lẹ̀ ojú méjèèjì mo fi ń rìn ó wá di pé níṣẹ́ wọ́n ń fà mí tẹ̀tẹ́ ni ọlọ́run ọba wa máa fún lẹ́sìn pé kọlá kadáníkà àtàtìkà àyàtò náà fanasíta ọlọ́run ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ka ọ̀rọ̀ àwọ ọlọ́run ọba fún ọ tí wọ́n sọ fún ọ pé ètò yẹ kó o ṣe ní èyí tí kò má ṣe ní o kọ́tọ́ ọlọ́run ọba àṣẹ ọlọ́run ọba òfilẹ̀ ò ṣe é ṣe kó o má ṣe o lọ́ ń ṣe ọlọ́run
negelebe na noji ko le pa wa na afi wa fo oju re loni wa ka za le ka le yauma tunsalo ora re ti nkan to ba kan pa o ti se be kan ni iyun si ni kekere ninu iya ti eni to ba ko tolohun oba ti o boro olohun oba ti o je ndo mun dal kiyama iyo olohun oba olohun ji ko to si wa o kere o tobi olohun ji ko to si wa olohun oba aliki wa lati si waju fun wa ninu aya ti olohun ni afala yanzuru ila sama afalam yanzuru ila sama فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج اللهم بارك ولا انقلا كيا ومدادما لين بات اللهم بارك ولا توتي فون واني رو نيبا يي بي اون غبي وا ديدي لين باتا با كوتان اللهم با نسالاي تي توبي ري بي غانغان ري لوري اويدا Nei ba ti awon omo eda adama ti won ti se awon alaigbagbo awon osebo ti won ti se yemeji nepo ojise tolorun oba aliki ola to gbe dide laarin won olorun oba tun wa npe la kai wa pada olorun ni afala mi yanzuru ti yun ba je nkan imo fun won e se ti won o tun wo ila samai won wo sama ti nbe loke won mana faukohum tolorun oba aliki ola gbega lori wa gbo awon eda ta rin kaakiri lati bi titi de lu Spain titi de lu Russia titi de lu Qatar kaakiri gbo agbalaye ni sama yi no ro kiri ka olorun ni kaifa banaina kun wo ba olorun o baba se se da sama olorun ni ke se yun kan wa zayyanaha atun wa so so sama yi pelu kini oniranran awon irawo si to nbe ni sama awon irawo yi nkan e ma be ni pe gbogbo awon pilot ti won rin lori ofurufu irawo yi ni nti won fi nse ona oni won read ti won fi rin bakana nigba ajon lori ile awon eyan ti won rin lori ile ti won ba rin ninu desert ninu asale irawo yi ni o ma nse imana won ti won fi mo ona ti won rin toribo ke si gbogbo eyan o kan bo ni sinu desert ngba yen ti o mo lo awon kan be tolohun o ba fun ni imo irawo irawo yen awon eni won awon lead won ti won wa won aju ti won mo lo tolohun ba fe daru to ma ti wo ti to ti wo irawo yen o gbe oju ona kan ni to toro ko gugu e lo salalu ni ko si titi ko si ile ta ba so pe ile yi ta ba ti de be gbe ile aya olohun ni kun owo sama ba se se da sama ta gbe duro ti olopo bakan na tun wa so so sama to ba dale awon irawo yo wa ma tanan yo ma se kin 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 aibil masabi pelu awon irawo wa malaha min furuj bakana kun wo bolon se se da sama yi ti o ni ihu kankan ko si ihu kankan tin be lara sama yi ta wa so ko wa njo mi le wa lori olohun oba aliki ola se da sama yi lati je yi pe arisa mi nla ni ko ma je fun awon alai gbagbo leyin ti won ti ko ti annabi sallallahu alaihi wasallam olohun bidide laarin won bakana leyin igba ti won ti ko igbende olodun ti won pe la kai won lo ko ti won tun wo sama na bo won se seda re tun wo fi oko kankan tun wo fi gbe duro bakana sama yi o tun wa ni ihu kankan nafawa mujahid ni pe ya'ni min shukuk ma laha min furuj ay ya'ni min shukuk ta ba so pe ko ni ihu kankan furuj bi mana shiku ko ni ihu kankan ta ba so pe to nkan mo jo danu lati sama bi gbata ba te deki to jo ba ro se a ri pe yo ma rin labe ti sama e da tolohun oba bonus si da sama oju ba lo ta'ala allahu amma yushrikun olohun oba aliki ola salaye eleyi fun wa papa julo fun awon alai gbagbo kale ma ti tobi olohun oba aliki ola ninu iseda re olohun oba aliki ola ninu iseda sama yi oye to po o nbe nbe olohun oba o fi mo lori iyun ki alai gbagbo ko tun ronu si olohun oba aliki ola tun tes ojo ni wal ardi madadnaha wal ardi madadnaha wa alqayna fiha rawasiya wa am وَأَنبَتْنَا فِيهَا مِن كُلِّ زَوْجٍ بَهِيجٍ Ọlọ́run ọba aliki ọla ń ṣàlàyé fún wa nínú ayé yìí pé wal ardh
titi samai ti o ba ye won to olodun ba ni kon tun wo ile madadna olodun o ba aliki ola ni ate perese lori o ya rawasiya nigbati ile nbe lori omi bi igbata gbe pepa sori omi ninu ke to feju a ri pe ta ba gbe owo si igbo pepa yen yo teri nbe yo ade kan se ko yo mo jo lori omi ki ile imo ba mo jo lori omi tolorun oba aliki ola te perese si ohun fi mu ile male ko le ba dun gbe fun awo eda re tolorun oba da sori ile وهي الجبال لئلا تميد بآلها وتقترب فإنها مقرة على تيار الماء المحيط بها من جميع جوانبها إلي الله وبا فمي أتسوري أمي أمي توارو كريكالي إلي وان بني آن يومي نور جيني يتولا وبا في فيا موكي تو في بيني إلي مالي كما بادي يوم تري ما واتي أنلو إلي Olorun oba aliki ola ni wa ambatna fiha min kulli zawjin bahij Olorun ni ohun tun wa mu lo jade lori ile yi awon oniranran eso oniranran irumi to se pe igba mi a ma wo pe apple leyi sugbon yo ni kolo toto igba mi a ri mangoro ipin o kere imi o tobi igba mi a ri Grova, ohun mi o tobi mi o kere igba mi a ri won lako labo ewo e tolorun oba aliki ola to da ibepe igire olorun da lako labo ni ti ako ye atebun ba fe oni o gbe eso ori ako yo wa lo fe lu ti abo ni abo yo tun sese ma so eso Allahu akbar ti tobi olorun oba aliki ola lori awon eda re Olorun oba aliki ola ni lori ile yi ohun tun wa da awon oniranran eso sibe o le ba je kini bahijin ai hasanun nazar o le ba je nkan ti o dun ri jama eda ti olorun oba iseda ti olorun oba seda wa ti nkan o ba re wa yo so o je fun wa a korira re sugbon olorun oba se awon nkan yi ko re wa o le ba se yi pe yo dun ori fun awa eniyan olorun oba aliki ola siseda sama ati ile mejeji ati ile mejeje sama mejeje ati ile mejeje hikima wa nbe awon ni mimo gan si gbogbo igbiyanju lati je pe kini hikima to nbe ibi to olorun oba aliki ola o da sama mejeje ati ile mejeje fi sitati ayyamin laarin ojo mefa kini hikima to wa nbe àwọn àfò ní mímọ nǹkan gbogbo kálukú ṣe gbìyànjú lórí rẹ pé kí ni hikima tó wà ń bẹ pẹlú bó ṣe jẹ pé ọlọrun ọba subhanahu wa ta'ala ó lágbára láti sọ ní ọjọ kan ní ìṣẹjú kó kàn sọ fún ilẹ méjèèjì àti sáwọn méjèèjì pé kó ń fáyà kó ń sì máa jẹ bẹẹ kọlọ ní máa jẹ ilẹ kílẹ sì máa jẹ ilẹ ṣùgbọn àwọn onímọ farabalẹ wọn wá yọ àwọn ẹkọ kan jáde wípé tí ojú kọlọrun ọba àdékè ọlá kó ṣètò sáwọn méjèèjì àti ilẹ̀ méjèèjì láàrin ọjọ́ mẹ́fà alákọ̀ọ́kọ́ wọn ni khalaqallahu ta'ala as-samawati wal ardi fi hadhihi al-mudda li yara al-mala'ika azama qudratihi ọlọ́run ọba ṣe ẹ̀dá sáwọn méjèèjì àti ilẹ̀ méjèèjì láàrin ọjọ́ mẹ́fà yìí kí ọlọ́run ọba lè bá fi ti tóbi rẹ̀ kó lè fi hàn àwọn mala'ika ni àṣepá àwọn mala'ika ó tún wá gbé bàbàrà fún sáwọn méjèèjì àti ilẹ̀ méjèèjì pàápàá jùlọ wọn gbé bàbàrà fún ọlọrun ọba àlekè ọlá tó ṣẹdá àwọn nǹkan yìí ẹlẹẹkejì kọlákọha jọlá wa ala fi hadi ilmuda li yubayyina lil malaikati wa man yushahiduna al khalqa mudda hikmata allahi ta'ala ọlọrun ọba fẹ ṣàlàyé fáwọn malaika bákan náà àti àwa ènìyàn tá à ń wo àwọn ẹ̀dá tọlọrun ọba àlekè ọlá tó dá yìí sánmà méjèèje as-samawat ọlọrun ọba dá ilẹ̀ arọ́dín méje ló náà òun bẹ lórí ara wọn ní ìpele ìpele ọlọ́run ọba ṣe lè láti jẹ́ pé kí àwọn ẹ̀dá ká lè máa ronú sí hikima ọlọ́run ọba lórí rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta kọ̀lákọ̀ allahu ta'ala fi hadi ilmuda li yu'allima al-khalqa at-tathbita fi al-umur awwalan ọlọ́run ọba ṣe lè láti lè fi
alama riri le fun awon ede eniyan lori iseda ti ohun da sama meje ati le mejeje yi ja koko elekeji oni pe li yabta'idu anil ajala olohun o ba tun se leyi lati je ko ka wa eda ka jina si ima kanju ima kanju ninu aye onu mu eda de bi pe o fi fi omo iya re o fi sowo toru po won de gugu ona o sa gbodo lowo nti e ni o gbodo gbegbe si aye gbede mu keni kaloma gugu eni to sogo owo to je fun olohun ti ko sinu akole re pe yo lowo ni o kanju ni o kanju ni dukia olohun mo ba ni pe lati ko fun ninu kadara re ni eni to se ti o je olohun ti kadara gugu ni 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 onna tun wa fi ya kun ya latari pe o fe mo tu ise olohun oba aleke ola fe mo tu oni ti an nabi sallallahu alaihi wasallam tolong pala je ko mo so fun awon sahaba re ni awon al umma re ninu al qur'an ke law kuntu a'lamu al ghaiba lastakthartu min al khair wa ma masani yasu wa masani yabdur annabi sallallahu alaihi wasallam ni ma so fun wa pe ka ni pe mo ni imo koko ni ka annabi ni ka no ni imo koko ni ohun o ba po len tu mo sise re toro po won o ti ri pe aburu nbo won o sare sise re lati fi ti aburu yen lati fi ti danu oni ke se yun kan o to hun ba ma koko ni aburu oni ma sele so hun iba oni ma mu hun are oni ma mu hun omo hun oni ma ku kan oni ma koko ni ire baba to n pariwo pe oni ma koko e ma kawo e ma gbe soro won wa o ma ba won se iwo se isoro adawo won wahala won leyin ti won na si wa nbe ti soro pon ara re omo are lo n fo le kakiri omo are lo muti kiri iwo ga fun ara re o kirun sumo wa lo joko to so ba won yen bi won gbe soro wa o ma ba won wo iwo san adawo to nbe lara won iwo lo mo ba won wa solution si tin da won laamu ima koko tọlọrun oba aleki ola ni pe tohun nikan ni o n bo lọhun oba kẹgbẹ ninu ima koko etayo ala lele ke da ko jina si guguru awon wa bayi olọhun oba aleki ola iseda sama mejeje yi lahu mutlaqul quwwa wal qudra wal irada olọhun oba lagbara oni erongba lati je pe wa yaf'alu ma yasha'u kullu li hikmatin baligha agbara olohun oba o de o tobi de bi pe gbogbo n to ba n fe lasiko to ba n fe olohun oba o si ni ko ma jebe yo si ma jebe sugbon olohun oba aleke ola seda sama mejeje ati ile mejeje laarin ijo mefa lati fi ye omo eda adama ye pe ikanju ko da ima sare nile aye pe mo fe di egun mo fe dogbon ko da asolana anigba ta n bo wa sile aye adiwo kukuku ni waladatika ya abuna adama wa nasu haulaka baikun waladatika um waladatika ya abuna adama baki ya wa nasu haulaka baika masrura ire omo eda adama nigba ti won bi o saye o dele aye pelu ekun ni taba bi ma ti o ba sunkun gan oko ti bale pa bi ma àwọn nọọsì ó tún kó yà fún wọn nà wọn nà wọn sàn dì wọn sàn dì kó fi pariwo kó fi ké ẹkún na igbe la ké gbàtà wá sílé ayé ṣùgbọ́n wa nà so àwọn làkà bọ́ àyè kà má sí rúra gbogbo àwọn tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ tó máa gbogbo abímọ o àwọn inú wọn dùn ni wọn rẹ́rìn lẹ́gbẹ̀ẹ́ rẹ àfààní fáàmà lẹ́nà ṣèkà àǹtakó na ìdá àbákọ́ ṣiṣẹ́ fúnra rẹ tó bá dénú ilé ayé náà tó bá ti dé wà bálágà ṣúdàwù tó di tó dání ẹni bàlágà tó ti mú ọ̀tún yàtọ̀ sí òsì fàmílì náà ṣe ká ǹtàkó náà ìdá àbákọ́ ṣiṣẹ́ fún ara rẹ kó ṣe pé nígbà tí ò bá sí nílé ayé má fi àwọn ìmọ̀ ohun ti kà wá ìka má sí rúra yóò jẹ́ pé táwọn yìí ó mọ sọ́n parí ìwà dáadáa ni pé ó mọ̀ sí o kára ajú sí wà láyé nísìnyí wọ́n ti gbé wa lọ bí tá a fẹ́ lọ pẹ̀lú mọ́tò wọn lọ́fẹ̀ẹ́ ló fòkù mọ́jẹni tó ṣe pé gbà tó bá kú táwọn yìí wọ́n ti gbé alhamdulilayi ọkùnrin ṣe balẹ̀ àmọ́ dunnú ní àdúgbò pé ọkàn ó balẹ̀ nípa aburú ti ń bẹ lọ́wọ́ rẹ
sunga sise le ko se pe pe o ba ku laye inu awon eyan o ma do nipa pe ah alaji won ti sise le dada won lo de ba lodo olorun oba ni kiola e wo gba tan jare ko ni aye awa da to wo wale ada wole bayi won mo ko wajo ama awon ama da wole won mo ko jo ama da wole won mo ko jo kina nso asipe ala fanduruni qad kharajtu bila shay'in gbogbo ile aye tan le kakire tan ba to mala kejije yalla oro enu ni yalla bayro la fi ba to mala kejije ni yalla o mala keji ni won pa ni ti won so dowo ni gbogbo eniyan o da le nkan to ba nko ile aye yo abo olohun won ba jeri pe ala fanduruni qad kharajtu bila shay'in olohun o mi o mo jade ile aye mu nkan kan jade annabi sallallahu alaihi wasallam so fun wani ipari oni al muslim muslimi man salima al muslimuna min lisanihi wa yadi enta le pe muslimi ododo muslimi gidi oneni ti muslimi o ma ya re la kuro ni bi aburu ahan re koni fenu ma se woni suta koni fenu ma ba ton la keji je won fe fun nise oni e ma fun te ba fun yo se bayi yo se ton se wo lọlọrun to da ni se wo lo fe fun nise ni kino de te bo nba to ma la keji je pelu enu wayedi muslimi gidi ni muslimi to ma ya re la kuro ni bi aburu owo re oga ni te ko gbogbo to ba ko bayi asegun ni yo si ko we ni gbelagbaja ile kuro sun e ma ti ko ma pe mo le gbogbo e pata lọlọrun mo bo bi enu kankan wa e ji ka gbiyanju ka tun ari wa tọlọrun oba aleke ola ka tun si ọlọrun oba ṣẹda awọn nkan yi ke se tori ari o ṣugbọn ọlọrun oba ṣẹda re o le ba je pe yo je ari kọgbọ yo je oye nla fun wa lati fi le sumo ọlọrun oba aleke ola ọlọrun oba aleke ola n gbe nu awọn onigbagbọ ọlọrun oba n gba sọrọ ọlọrun ni ربنا ما خلقت هذا باطلا سبحانك فكنا عذاب النار awon mumini nigba ti won ba woye si saman to te lo parese wo wo le taarin lori re namshi alaya into jade lenu awon mumini oni ke ربنا ما خلقت هذا باطلا olohun o da awon kan yi nitori ire lasa ah subhanak mimma re olohun o ba ti tobi re fakina azaban na mu wa pe kun oro won yi pe olohun oba so wa kuro ni bi ya na majiki na to siwa an be olohun oba subhanahu wa ta'ala e ta so yi olohun oba aleke ola ko ko sinu sere wa to se dede nbe olohun oba dun wa nlada re e ta so to ku die ka to olohun oba ko sa koriji fun wa olohun oba aleke ola ko fa lu janna ko fi shike de ko kawa ina olohun oba ko beji ne siwa ise ta se ta ko ko sina olohun ma ji o se se fun wa e ta se ta du wa olohun o poro fun wa an pe olohun oba an do ko ta ala ko ko wa ko wa ko e de ko kawa olohun oba ko wa sida da pada wa ya na pada se ko ba da pada fun wa awon afa wa awon o duwa ko ba sida da awon afa wa Sheikh Abdul Afid ati gbogbo awon te jo se eto yi olorun mo biju ti yin o bi je gbon dare pesan yi olorun ji ke gbe san lekun rere ata wa te ye ta jo n kura wa kiri lomo iya esi olorun ma ya wa o olorun ma fi ya do ma fi ya wa o shi olorun ma fi ya wa o olorun ko do ti wa o subhanakallahu wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk jazakumullahu khaira wa ahsan allah ileikum olohun yo ba wa se dada fun yin yo ba wa lekun dada yin ati mimo yin e seun gan ni adupe lowo yin fun oro olohun ti e salaye fun wa loni olohun yo je ki imo yin o ma lekun si olohun ni je ki imo na ba je mo yin lara bayi ola hayyul qayyum yi ti a nse olohun yo je aba debi ti o da yo si je ka gunle lori dada tori yin a ma bere bayi ti o ma se bayi to ba ku die ti o ku laye yo ba yi pada ni o ma se yi ti o da Olorun ma fi ru esa don wo fe yin afa wa ati fa wa ta nkeko lara yin na
Olorun ko je ki a reyin Ramadan yi pelu awe atalafia. Olorun ko wa je ka sopolopo elaye. Ola hayyul qayyum. To ba di jo gbe ndi alkiyama ko Olorun fi sinu mi. Sami asana ti wa. La hawla wala quwwata illa billah. E je ki nfin le ntori ibi ti etun lo lati lo se tafsir. Olorun yo so waju ola lo inshallah tu ma pade yin lola. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh. Nad'u ila dinina al-islam bil-hikam nubayyinu lil-wara al-qur'an tabyina nuhyi hadithan rasuli summa sunnatahu تحت رعاية نور الله تحسينا تحت رعاية نور الله تحسينا ندعو إلى ديننا الإسلام بالحكمة